Adedotun Jacobsi ọmọ Adeleye okú ọdún oṣù kwa àṣeyẹ ọmọ wọn Odeogbolu ní Ijebu àṣeyí sàmọ́dún onífọ̀dún eléyìí sópin. Ọba tó ní ilé ayé bí òní ní sọjọ́ bí bàbá mi Adedotun Jacobsi Adeleye okú ọdún òsì wá àṣeyẹ ó yá mọ̀ dákọ̀ jọkọ̀jọkọ̀jọ nínú sọjọ́ bí okú ọdún àṣeyí sáwọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe ọdọọdún ni lásán lógúnlógún ọdọọdún nìkan ń sọ lọ́gbọ̀nlọ́gbọ̀n ọdọọdún lè wí abíyáyá sọ àádọ́ta nínú oko ọdọọdún làwọn mọ̀ rí ọ̀wọ́ bí ìrànlọ́lá dání wálé ayé òní tètè wù èmi ti rí ojú ọ̀la lójú rẹ̀ oríjó gbogbo tọ́kọ̀ òfewó orí sókè bó ti wá wù kó pẹ́lẹ́ ayé tó Elédùmarè oníjó tánámọ̀ sáré ọmọgbà rẹ̀ ti dùn yọ ọlọ́run oníjó pa ọ́ lẹ́kún Adedotun Jacobsi Adeleye gbéra nílẹ̀ kò ní ìdí àṣeyí sàmọ́dún ọ̀rí bí ara pápá ńlá abẹ́tú ibi gìjàgìjà là abẹ́kùn ọdún èyí oníjàsè mọ̀ fún Olódùmarè ọba onímọ̀ bànújẹ́ ire ló máa mọ̀ kó o fẹ́ wó orí sókè òní ti lérù kúrò dé òní tó dérú kú wọlé lọ́la dání wálé ayé ayé òní fọwọ́ yà fún ọ lóúnjẹ Olódùmarè ọba tó ní ilé ayé bí inú ilé ló bá wà kówó dé ẹ̀yìnkù ilé ló bá wà kówó dẹ̀dẹ̀ ìyàrá ló bá wà kówó kankan lé ò bá járe lé àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ wọn Odeogbolu Odeogbolu ní Ijebu ní tẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ lábà méjì ọmọ mo rọ́bà níta mi mọ́ gbódù ẹnu mi lọ ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ogun yọ wọ̀yọ̀wọ̀yọ̀ nínú ilé àwọn bàbá rẹ ni ọmọ akẹ́nigbó kẹrù kó bara gbóso gbódù ẹnu mi lọ Adedotun ọmọ akẹ́lọ́nà kẹrù kó bara ọ̀nà ọ̀rí bí bá rè lé àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ báńtà ọmọ bá rìn nílẹ̀ ilẹ̀ mi títí nínú ilé bàbá tó bí ọlọ́mọ Ìjẹ̀bú ńlọ mèrè níwà ọmọ adírùnmádé ọmọ adírùnmọ́sùn pẹ́ẹ́dì ìyẹn jẹ́ ọ̀rí mo gbẹ̀yìn lọ́ máa fi jù Jẹ̀bú tí fọ́kọ́ ẹja pè náà nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ni ọmọ olówó tẹ̀ fàyè tí jóyè méjì pọ̀ nínú ilé bàbá tó bí ọlọ́mọ ẹ̀yin lọ́mọ onígbò mọ́dìmọ́dì ọmọ onígbò mọ́wọ̀mọ́wọ̀ ọmọ onígbò kan dájẹ́jọ gbọ́dọ̀ wọ̀ nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ àjèjì tó bá wọ gbòòrò yóò dẹ̀lẹ̀ bọ̀rá lé bàbá tó bí ọlọ́mọ ọmọ fìdí pọ̀tẹ́ mọ́lẹ̀ ọmọ jàǹgbàlúra mo pọ́n mẹ́kún wọgbó bàrà rínú ilé àwọn bàbá rẹ̀ bá ló kọ́kọ́ mú ekún wọgbó rẹ̀ mọ́ owó mélòó ló ní tó fọmọ Ìjẹ̀bú ṣeré náà ilé mélòó ló kọ́ tó fọmọ Ìjẹ̀bú ṣeré náà mọ́tò mélòó ló ra sọ́nà tó fọmọ Ìjẹ̀bú ṣeré Ìjẹ̀bú ní náwó sílé kéèbó tó dé ìgbà tẹ́ èbó dé lówó àwọn àpọ̀ sí jọjọ nínú ilé bàbá tó bí yín lọ́mọ ẹ̀yin la fi jù Ìjẹ̀bú tí fọwọ́ ẹja pé náà ọmọdé yá gorí òrùlé kò rere bí bá rèlé àwọn bàbá ẹ̀yìn aró orókùn aró
wọ̀yọ̀wọ̀yọ̀ nínú ilé bàbá tó bí ọlọ́mọ ọmọ akẹ́ni gbókẹ́rù kó bàrà gbó ni mo ń ké sí lọ́wọ́ bí bá relé àwọn bàbá rẹ ọmọ wọn ní jẹ́ kó ọmọdírun má dé ọmọdírun mọ́sù gbẹ̀dì yẹ̀dẹ̀ àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe lọ́la dání wálé ayé ọdún èyí oníjàsẹ́ mọ́ fún ọlọ́lọ́ Olódùmarè ọba onímọ̀ bànújẹ́ ire ló mọ̀ mọ́ kó fèwó rí sókè mo gbé ayé nípọn sínú kọlò wo bí ẹ̀kọ́ yangan iṣẹ́ rẹ̀ wá ní díṣẹ́ lọ́lọ́ Olódùmarè ọba gbogbo gíjẹ́ ẹlẹ́gbẹ̀dẹ̀ bá fọwọ́ bá dídún dídún gbogbo wọn bá fọwọ́ rẹ̀ lé yóò mọ̀ já sáyọ̀ yóò mọ̀ já sọpẹ́ fún ọ ikú nípa ọ kò nípa lánàá rẹ oríjó gbó bí olúgbógbó ti igbó kó gbó bí olúgbógbó ti gbò kó gbó bí àgbàkan tọkọ mọ wúso dọ̀rùn ní ọjọ́ sí tó wúyọ títí tó wú dókèlè ó ní tètè wú èmi tí yóò tú ọ̀la lójú rẹ ọdún èyí níjà ṣe mọ̀ fún ọ lọ́wọ́ ọba long life and prosperity lọ́lọ́ Olódùmarè ọba tó láyé Okikiolaakewi olóhùn àdólé mi jẹ́ ire ní mọ́kùnrin mi ara làgbẹ̀dẹ̀ ọmọ wúrin ìtúrin rọ̀.